Báwo ló ṣe lọ lópin ọ̀sẹ̀ gan lágbolé Fuji? Báwo ló ṣe lọ lópin ọ̀sẹ̀ lágbolé Fuji? Jẹ́ kí n sáré gbé ń débẹ̀ lọ́wọ́ kan kí n gbé ń lọ pápápá. Káyẹ òbí sèré wò káwo bí òṣùpá ṣe ṣe ní wíkẹ̀ndì yìí, kádẹ̀ lọ bí pàṣúmọ̀ àlàbí náà ṣe ṣe ní wíkẹ̀ndì. Ibà ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan, mò ń bọ̀ mi ò tí ì dé. Àti ẹ̀tiwo patí tó ṣùpá ṣáìdì òṣùpá ṣe ní wíkẹ́ndì ta lò tọ́ yìí ṣẹ́ẹ̀lì rẹ̀ fẹ́ àtiwo patí yẹn àbẹ́ ẹ̀tí ẹ̀tí ìwò. Ẹ jẹ́ ń gbé ndé ìlú Ìbàdàn kátẹ̀ lọ, báwo ni ṣáìdì òṣùpá ti ẹ̀ sí fún ọjẹ́ gangan ní wíkẹ́ndì ta lò tọ́ yìí? Yébà. Fún díẹ̀ náà jẹ́ nínú ti ọ̀gá ńlá Pàṣúmọ̀ èyí tó ṣe ní Maryland ní ìlú Amẹ́ríkà. Maryland lórílẹ̀-èdè Amẹ́ríkà ni ọ̀gá ńlá Pàṣúmọ̀ wà ní wíkẹ́ndì tọ́ọ̀ náà ti dà lùbọ̀lẹ̀ tí ó gba ọ̀pọ̀lọpọ̀ sì gbádùn. Ẹ já tó lọ jẹ̀gbádùn yẹn náà ní fẹ́rẹ̀ ǹjọ́gi. Oh, no, so funny.
kẹyìn nígbà lẹjẹ sáré gbé dọdọ bàbá mi àbá ṣàkọdé olóògbòjù bàbá egungun ká lọ sí bàbá ọ̀nà tiẹ̀ sí fàá gọgọ níwí kẹta lọtọ yìí bá bàbá ṣe fún ọ jẹ bá àlà lólùfẹ́ ọ sì gbádùn ọgọ ó yá lọdọ bàbá ṣàkọdé sí idophobia in action over to you bàbá ṣàkọdé. Yeah.
láti máa mú bó ṣe lọ lópin ọ̀sẹ̀ wá sójú ìwòran yẹmi tí ń tòótọ́ àjàdí ìkọ́ The Jade Nation TV International. Ó dẹjọ́ mi ò tọ́jọ́ rẹ̀ ire lójú owó rẹ̀ ó dàbọ̀.